eyin o se re secular mo ki wa pe aku ara feraku aku aseyin de movie Afolabi ohun to je ki n da si oro mo fi Afolabi o se re lemi na sugbon yara ototo lajo yasi ni tori pe eyin je secular wa je ase drama okan soso ni gbogbo wa mo si kiyin pe eku ara feraku eku ilede ohun ti mo ni so si iku movie Afolabi ni pe mo meni to pa movie Afolabi iku to ma npa yan meta ni iku iku afofa oto ni iku aransi pe eyan kan lo pa yan aransi iku oto ni otoni iku atorun wa lati asarailu iku atorun wa seri iku atorun wa yen ko nsi en to nku lomode iku asarailu lati odo olorun olodumare ko npa omo kekere angel iku mo angel iku awon to dagba to dogbo lo ma mu lo awon yen o ti ri n to fe pa won won ti pele won ti pe ona jo wi pe ile to lo so ati lo ti won ko ni rara rara ewo ni ti ku osan gangan ewo ni ti ku osan gangan osan gangan iku mo fi ogan o ti wo osan omo 49 years ko si ninu osan o o se n lo si osan ni ohun ti mo ri ni pe o wa laye o rogolo igba to n rogolo to sese fe ma do iku mu lo be na le lomi elomi enti okun 50 akun 42 enti okun 42 akun 45 me lo ninu yin industry nlo darugbo to darugbo ta le so yi pe arugbo ni won ko to ku e wo eyin ni e wo eni ti o npa yin okunrin to npa yin mo ma o arin yin lo wa arin yin lo wa o kan wa dun mi fun mama mu fi Afolabi nitori pe won fi aye re sile kokunrin yo pa won lomo won fa aye re sile won fa aye re sile ni iku mu fi Afolabi o ye ko to apero fun gbogbo omo eriwo eyin te wa ni industry eyin o sere o ye ko to apero pe ta lo npa wa ta le ni to n fi wa bori ta le ni to n fi wa je ta leni ti o fe ke je ere si owo yin eyin o sere e sise bi eni ti o ni dola e fi gbo ara yin sise e sise bo se ye ke sise sugbon e opo ojere se yen iku ki won o kan sukun candle night ni won fi san ore le bi san ore fun ra yin o tu apero fun gbo omo eriwo yin eni to pa movie o ni okunrin o lori buruku ti won pe oruko re ni aikiyesi ara eni ti o ba ti kiyesi okunrin yi lokunrin ma npa eni ti o ba ti kiyesi o ni okunrin ye ma npa eyin te wa ni industry e fura e kiyesi ara o e kiyesi ara o ye ke kiyesi ara iya mu fi Afolabi bi mo ologo ko kiyesi ara iku wole o mu ologo eleyi omo lo mi le so pe egun lo pa mu fi tori mu fi si legbon ninu awon awuyewuye ba se gbo o legbon o ni egbon to ba je yi pe egun kekere lo ba pa ko ye ki aregbon ninu odile won o legbon iya to ba ti bi omo tori wipe omo ologo lo n bi sile o ti wo wahala adura iya ma n pon omo ni iya o ma n pon omo awon onisense a ma n so wipe abi amo ma n soro fun omo nibi to ga kristiani ma n gbadura fun omo re daadaa musulumi nko abi amo to ba ti bi omo ologo o ti di o ti wo si adura te n ba ti bi omo ologo abi amo gbodo so omo re di ore timotimo mo se bayi mo re bayi bayi ni orin bayi ni ko se nibo lokusi
o da o tun ku die ka to ko gbodo tu oja adura ni iseju eyo kan ni iseju eyo kan ko gbodo tu oja adura ele mehe lati owo iya to bi mo fi Afolabi to ba je pe o ba so oja won drin drin okunrin yo ni kan le kan na le won ko wole ko mologo omo lo eyin o sere e se gbogbo nkan bi eni wi pe ko si iku iku lo wo are yin bayi o e tete le jade e le jade ninu iwa ti se yin e wa si ipo ironu pe wada ke mo pe bi kan wa te yan lo leyin aye gbogbo eyin te je muslimi e sin mejeji ko si n to fi aye se dida sile o ko si n to so pe mo de senso gbogbo to ba le mu ke mo ku losan gangan to le mu ke mo ku lai ti dosan gbogbo ti o ba ni ke mo ku lai jere se te se sile e kie sara e se pade e calm down e reduce ni ese yin wa owo yin se yin ti o le mu ki ifisun lati owo ota ko wa sare yin kan le fi se kan fi le ma pa yin ai ke sara lo pa mu fi Afolabi ko se ni ti kuku ojiji ko to di pe iku yen ma wa yo ti ma kuku yen die eni ti o se iku to fe payan eni to fe ran aran si gan fun yan gan ko le ran lekan soso eni to fe ku gan o ti ma rira re o le ma le soro o le mo le ye yo ti ma ri ninu alai bo ti lule gan ko je lese gan ko je ni ti o je yi pe ko je ni to je pe ke osoko gbagbo kankan yo ti ma ri die yo ti ma ri ninu ifura pe ki lo fe sele alala o ti la won ti ro fun oniran o ti ri won ti ro fun ogun osun o le la ko ma ye yo so fun eni ti o ro fun yo so fun eni ti o ro fun e yo ki n ku lojiji awu isasi ni iku edi niyan olorun o le ja riru e ki eyan o to ku ko si to lo be o subu de lo be o lati je wi o ti n ku iku yen die ti o fura eyin o sere e wa ni industry e fura omode yo fura agba yo fura obirin o fura okunrin o fura en se n to le ju yin lo be de se n se yen e de wa fura gbogbo se te n se se to se wa lagbara pupo ju pe ka mo fura lo e fura ele to ba jo ni gbagbo nu yin ko mu igbagbo e ni bada mo ise to n se ele to ba de je muslimi ko mu ni bada ko mu ni otito ni ko mo si ayidayida re komo si ayidayida re e wo awon onisense awon baba nla wa ni igba atijo won se isense won ni ona otito awon o mo kristi opolopo won gan o se muslimi won o mo ni igba na sugba won duro lori iwa rere ati ise rere won si ododo so ise ti won se yen o na ni yo mu idajo wa fun won tori opo ti ku ti ori kristi sugba won duro lori ise rere won du opolopo awon ton sese nse laarin yin won o du olori otito o ni won se ngbabode ti won o ni ku se nwole ti ku npa omo ologo awon to je kristeni ayidayida ni kristeniti won awon to je muslimi pa won se muslimi won raye lati tele alqurani yen won raye o ti dori e kodo opolopo na dori bibeli kodo awon to jo ni sense na se balabala e fura e ma je ki satan se yi e ma je ko gba akoko wa si olorun e ma je ko gba akoko wa ni waju olorun e je asin olorun isin olorun ni akoko o oluwa da wa wa saye ka ku ka si olorun oni ka si on ga de ku seri ni bi a ba se sumo to ni o se fun wa ni ori ofe ohun ta fe da laye e je asin olorun mo n ta gbe dani e fura o ai ki esara lo pa mu fi Afolabi yo dara fun wa aku ara feraku opolopo odun yo jina sira si.